the sound of time, so you're initial. ní gbogbo ibi tí ọwọ́jà ìkànnì amútajérò tó dé pátápátá mú kí wa káàsán á kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò dókítà orí afẹ́fẹ́ níkànnì amútajérò níbi tí àtijọ́ máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí ìlera ara wa, lórí bá a ṣe lè wà ní àlàáfíà tó péye láì ṣàìsàn, lórí bí wípé bí nǹkan ṣe ń lọ lórí ètò ìlú wípé tọ́ àti jẹ àti mú. Ẹ jẹ́ kí n gbà ládùúrà fún wa pé kò ní nira fún wa. Ẹ ti mọ̀ pé ìkànnì amútajérò gbogbo ìgbà la máa fi ń dára wa lójú, tá a máa fi ń dára wa lẹ́kọ̀ọ́ pé ọ̀nà tá a lè gbà ṣe nìyí o, tí nínú ọ̀wọ́n gógó gbogbo nǹkan táwa ó sì tún máa rí tajé ṣe bá a ṣe ń gbára wa níyànjú. Àti wá mọ̀ ìpẹ́ tó bá lálàáfíà ló lè sọ wípé òun fẹ́ dogún, òun fẹ́ dọgbọ̀n, òun fẹ́ dolókìkí láyé, òun fẹ́ sọ 2 di 4, 4 di 6. ẹ̀ ń wò ké bó ni yóò ṣe ṣe. Ó di ọwọ́ gbogbo wa, ṣùgbọ́n pàtàkì rẹ̀ ni wípé ẹni tó bá nílò èròǹgbà yẹ ó yẹ kó kọ́kọ́ wà ní àlàáfíà tó pé èròǹgbà náà ó gbọ́dọ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì sórí wípé ṣé mo wà lálàáfíà láti mú àwọn èròǹgbà báyìí mú wọn wá sí ìmúṣẹ. Ìlera wa, bó la ṣe lè dọlọ́lá, bá a ṣe lè dọlọ́rọ̀, tí ìlera wa tí kò ní fi dí wa lọ́wọ́, tí wọ́n ní fi sọ wípé ó yá iṣẹ́ báyìí ti yọjú níbì kan báyìí kó wá jẹ́ wípé ìlera wa gangan ni yóò wá jẹ́ ìdènà fún wa. Bó la ṣe wà ní àlàáfíà tó péye tí ó sì fi lè rọ̀ wá lọ́rùn láti sọ wípé àwọn àlá wa, ìran wa, iṣẹ́ wa kò kú ẹ̀ pátápátá, kò ní ìdíwọ́. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò dókítà orí afẹ́fẹ́ níkànnì amútajérò IBR 92.5 FM. Orúkọ tèmi ni Olúwaṣeun Oyèbádé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé aláfibọ̀ lètò dókítà orí afẹ́fẹ́ eléyìí túmọ̀ sí wípé bí a bá ti sọ ní tiwantiwa á tún mú padà sí onígẹ̀ẹ́sì nítorí gbogbo nǹkan tí à ń bá wa sọ kó lè yé wa yékéyéké lẹ́kùnrẹ́rẹ́ kó kún dójú òṣùwọ̀n. Bẹ́ẹ̀ ni, I want to use this opportunity to welcome every lover of Impact Business Radio. That's your welcome to another edition of Radio Doctor on Impact Business Radio, whereby we get to educate ourselves, we get to give ourselves more insight as regards our health status. Knowing fully well that it is when we are at an 80 that we can say that we want to forge ahead in fulfilling our dreams and aspirations as regards business prosperity. You know what we stand for on Impact Business Radio. We mean business. So how do we achieve that business that we always mean? How do we achieve that optimum business mentality whereby we stay ahead of others? And the only secret to achieving this is we having good health. Good health is the major key to success. Good health gives us the roadmap to achieve that business prosperity. So this afternoon will be an exemption of the wonderful time that we've been having on here between the hours of 2 p.m. to 3 p.m. to talk about health-related issues, enlighten us, educate us, keep us abreast of happenings in the health sector. Aside that, things that we've known before, we remind us, things that we've never heard of, we get to take us down the journey. And at the end of the day, we are going to come to terms that we have the adequate knowledge that will take us to that promised land whereby our dreams, our visions, all will come to pass. I welcome once again to Radio Doctor on Impact Business Radio, IBR 92.5 FM. I am Olúwaṣeun Oyèbádé. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ dókítà orí afẹ́fẹ́, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé bí àṣẹ máa ń ṣètò ní wípé a máa lálejò ní ẹ̀gbẹ́ tó jẹ́ wípé bí a bá ti mú ọ̀rọ̀ àlejò wa tó jẹ́ onímọ̀ ṣègùn òun ni yóò mọ̀ bá wa dá sí
tí wọ́n á máa ṣàlàyé fún wa wípé báyìí ní ká ṣe gbé báyìí ní ká ṣe tọ̀ nǹkan tó fa ilé ìlélẹ́ yìí báyìí ni solution rẹ̀ ṣe lọ. But this afternoon it's different ní bínú ni àwa náà mọ̀ bí ìgboro ṣe ń lọ ìgbà tí máa pe àlejò mi wípé à ń pàdé ní bá ní dókítà orí afẹ́fẹ́ ẹ wò ó fẹ́ rí bákan díẹ̀ o ẹ dákun ẹ ní bínú sí mi ni tó kíláàsì ṣe náà àjọbára wa fọwọ́ mu papọ̀ ni. But yet dókítà ò sí nílé dókítà wà nílé náà ni we can sit back and relax ourselves and let us educate ourselves on this particular topic that I have brought to us this afternoon. So it is going to be between you and I. It is just going to be between us. And this that I want to share with us will be something that we need to learn about. We are going to learn new things just between you and I. So get yourself prepared, get yourself set down. What we'll be discussing this afternoon is as regards sleep. Sleep. Orun sísùn. Orun sísùn. Sleep. We are in a kind of world whereby we don't even know the amount of sleep that we require, that our body needs to perform optimally. We don't even know. We just get at any random time that we have the opportunity, we just sleep. Ìgbà míì wà tó jẹ́ ká kàn wí ká oorun ò tó mi pé kíní kan àmọ́ bó ṣe yẹ ká sùn tó. Ìgbà míì wà tó jẹ́ wípé àwọn òbí ò rọ́mọ wọ́n sọ pé o ti ń sùn jù látàárọ̀ ṣé kò yẹ kó tí ìwà kan ṣe kan. Bàbá àgbàlagbà gbà mí àmọ́ sọ wípé àgbàlagbà bíi ti oorun ní ṣá. Bó làgbàlagbà ó ṣe máa sùn lọ́sàn-án tá a mọ̀ sọ lóríṣiríṣi mọ́ra wọn. Ṣùgbọ́n tá a bá ń sọ nípa oorun, irú oorun wo bó lóorun ṣe ń lọ, bó ló ṣe yẹ ká máa sùn, àsìkò wo gangan ló yẹ ká máa sùn, àwọn ọjọ́ orí àti bó yẹ kórun wọn ṣe lọ, àwọn ìyẹn náà ń kọ́ irú ọjọ́ orí báyìí ni mí, irú oorun wákàtí oorun báyìí ló yẹ kí n máa sùn. Pàápàá jùlọ tá a bá ní ká wò láàárín àwọn ọ̀dọ́, among the youth, this technology it's taking a whole lot of our time. And a lè sọ wípé láàárín àwọn ọ̀dọ́ wípé ẹ̀rọ ìgbàlódé ayélujára tá à ń lò wípé ń gbàsìkò ọ̀dọ́ kì í ṣe àwọn ọ̀dọ́ nìkan. Bàbá gbọ́ á sọ wípé ìgbà tí dádì wa ti fẹ́ yàwó kékeré tẹ bá gbèrè pé ta ni ìyàwó kékeré wọ́n ní fóònù dádì ni. Kò sí yọmọ mi náà sílẹ̀ nísìnyí báyìí torí gbogbo ìgbà ni wọ́n ń ṣẹ̀yìn màmá ẹ lọ sẹ́ńpẹ́ àwa màmá lè sẹ́ńpẹ́ mọ́ tán wà lórí TikTok tán wà lórí Facebook. Gbogbo bó ṣe ń lọ ọ̀pọ̀lọpọ̀ ìyá ni gbogbo ìròyìn ìgbà tí ọ̀rọ̀ kíni burúkú tó ṣẹlẹ̀ sí Mohbad lọ́jọ́ kìíní àná gbogbo àwọn ìyá náà ń tẹ̀ lórí fóònù wọn tí wọ́n ṣáà ń wò wípé òkè eléètúlélé yìí kò yọ ẹnì kankan sílẹ̀. Bí òbí bá ti ń bọ́mọ wípé àsìkò tó ń lò jù lórí fóònù rẹ̀ ó ti pọ̀ jù. Same also that same parent is as guilty as that child. Is as guilty as that child. Either we are using our mobile phones or laptops for educative purposes or for entertainment purposes. We are all guilty of the time we spend on phone, whereby when it is time for us to go and sleep, we don't get to sleep at that time. Ayé ìgbà kan náà sọ pé yàrá tí ṣó yá lọ sùn bọ́mọ bá bọ́ sórí bẹ́ẹ̀dì fóònù ni ó mọ̀ tẹ̀, bí bàbá bọ́ sórí bẹ́ẹ̀dì tó yẹ kí wọ́n sùn fóònù ni ẹ̀ mọ̀ tẹ̀, bó yẹ kí ìyá náà bọ́ síbẹ̀ tó yẹ pé ọkọ mi come around ẹ jẹ́ ká jọ fara rora fóònù lolúkálùkù ń tẹ̀. Now that has caused a lot of sleep imbalances. Sleep imbalances whereby we are not even getting the required sleep. We are not getting the required nap that we are supposed to have during the day. So how do we balance things up? How do we readjust ourselves so that this will not impede our health? Let me tell us something. Do you know that sleep is part of what if you are not having adequate sleep, the latter causative effect, part of it is type 2 diabetes. Let me just tell us that. Type 2 diabetes. Àìrórun sùn dáadáa ó lè fa ìtọ̀ ṣúgà. So we need to just get ourselves prepared that am I guilty of not having adequate amount of sleep time? So we need to get ourselves educated this afternoon. Mo lérò pé bí mo ṣe ti sọ yẹ àti ó ti ṣí wa níyè lọ́kan òjọ̀kan lórí bí a ṣe lè sọ wípé a fẹ́ wá àwọn àsìkò tá a fi ń sùn, kí ni ìwúlò oorun, kí ni àwọn nǹkan tó jẹ́ ìdènà pẹ́pẹ́ẹ̀pẹ́ lọ́kan òjọ̀kan.
Statistically, 1/3 of the years that we spend on earth, we use it to sleep. And when we talk about sleep now, the fact that we use 1/3 of the years that we have on earth to sleep on the average. Now, when we talk about sleep is the process that allows the body and brain to rest. Oorun ó máa ń fún ara àti ọpọlọ lórí ọ̀fẹ́ láti sinmi. Pẹ̀lú bí ìmọ̀ sáyẹ́ǹsì ti tẹ̀síwájú sí tó, kò sí ẹni bó ṣe tó lè ṣàlàyé pé ọ̀nà téèyàn fi ń gbà sùn nìyí. Ṣé nípa àwọn oògùn kan wà tó jẹ́ wípé tí wọ́n bá ti fún yàn wọ́n ní láàrin ìṣẹ́jú méjì ó máa sùn. Wọ́n lè sọ wípé ìgbà báyìí gangan wípé tó bá ti di 30 ìṣẹ́jú kọjá aago méjì gẹ́rẹ́gẹ́ òní yóò sùn. Wọ́n ní láàrin ìgbà náà ni yóò sùn. Tó bá kan tí ó jí náà wọ́n ní láàrin bí aago 3 sáago 4 òní yóò jí. Wọ́n lè sọ pẹ̀lú bí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ṣe ti lọ tó, Ọlọ́run fi ṣe àṣírí. Kò sẹ́ni tó máa sọ pé ìgbà báyìí gangan òun ló sùn. Kò sẹ́ni tó lè sọ wípé ìgbà báyìí gangan òun ló jí. Ìgbà míì wà tó jẹ́ wípé a lè sùn gan tó jẹ́ pé a sọ pé a sẹ́ẹ̀tì àláàmù láti jí wa. Àwọn míì wà tó jẹ́ pé báláàmù wọn bá ríǹgì báyìí wọ́n ṣẹ̀ṣẹ̀ fagíà ọrùn ni pé oorun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Oorun sísùn ó fún ara wa lórí ọ̀fẹ́ àti ọpọlọ wípé kí ara sinmi, kí ọpọlọ sinmi. Bí èèyàn ò bá wá rí oorun sùn dáadáa, eléyìí túmọ̀ sí wípé bí ara wa ó ṣe ṣiṣẹ́, bí ọpọlọ wa ó ṣiṣẹ́, how our body and our brain will work, it will not work as it should. Ọpọlọ wa àti ara wa kò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Olófin jẹ́ wípé tó bá kan ti abala ti oorun, in medicine there is a part of medicine that is actually devoted entirely to sleep and treating conditions that affect and disrupt our sleep. Ìpínlẹ̀ àgbọ̀n tìlera ó ní abala ibì kan tó yẹ pé wọ́n fi sílẹ̀ ìpìtàn oorun àìṣedédé oorun o, kí nìkan tó ń ba oorun jẹ́ o, lóòtún lósì. Tí kò bá sí pé oorun ṣe kókó, kò ní máa sí àwọn òògùn oorun kan tá à ń lò. Ìpàdé ń lo òògùn oorun ó túmọ̀ sí wípé àwọn kan wà tó jẹ́ kí wọ́n rí oorun yẹn sùn àbí àgọ́ ara ò rí gbà. Bí èèyàn bá sùn bó ti tọ́ àti bó ti yẹ, the body will not perform optimally. This is my research this afternoon. It's been taken from Cleveland Clinic in United States of America as regards the research that they have done, and this is inclusive to all mankind, not just peculiar to a particular color, particular race, particular nation, particular continent. This levels up with all mankind, this research that I'm giving us from Cleveland Hospital in the United States. So let me proceed. Lórí wípé fún oorun ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé bí a bá sùn tó jẹ́ pé nínú oorun wa ní àwọn nǹkan kọ̀ọ̀kan ló jẹ́ pé òye rẹ̀ ó yí wa sí. Lára àwọn iṣẹ́ tó oorun ṣe fún wa ló jẹ́ pé nígbà tá a bá sùn òun ló jẹ́ wípé ara wa yóò gba okun sí i. Yóò gba okun sí i. Gbogbo okun tá a lò wípé mo lọ sókè, mo lọ sódò, mo lọ chọ́ọ̀chì lónìí, mo lọ àsàlátù lónìí, mo jó, mo tàkòtò, mo ṣe gbogbo ẹ̀ lọ́tún lósì. Wíkẹ́ mo tún lọ sókè, mo lọ sódò, ọjọ́ ajé mo lọ, mo ṣe dé géètì báyìí, mo tún wọ mọ́tò, mo tún lọ sí Mọ́rọ́kọ́lá, mo tún lọ Adégbàyí, mo tún lọ Mọ́níyà, ìmọ̀ irúṣẹ́ tá à ń ṣe. Ṣùgbọ́n àsìkò tá a fi sunrun yẹn, òun ló fi jẹ́ wípé àwọn okun tára nílò òun ni yóò fi dá a padà. During the day, cells throughout our body use stockpiled resources to keep our jobs done. Àwọn okun tá a rí gbé pamọ́ nígbà tá à ń sùn yẹn òun ni a lò lọ́jọ́ kejì. Bá a bá ti wá lò lọ́jọ́ kejì, oorun tá a tún sùn náà òun ni yóò tún fún wa ní okun míì àti agbára tá a tún fi lè tẹ̀síwájú. Ẹni tí kò bá wá rórun sùn, ibo ló ti fẹ́ rí okun àti agbára tí ó fi sọ wípé òun fẹ́ tẹ̀síwájú lọ́jọ́ kejì láti ṣe àwọn iṣẹ́ kan. Lára àwọn iṣẹ́ tó ń ṣe lára ni wípé there is this opportunity of self-repair and recovery. Eléyìí túmọ̀ sí pé ṣe rí àsìkò tí a bá sùn yẹ, ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún wa. Ẹni tó ní ìfarapa, injury wound, ẹni tó ní ìfarapa, àsìkò tó bá sùn yẹ ó ní àgọ́ ara yóò ṣiṣẹ́ láti jẹ́ kí egbò kó jiná. Kì í ṣe nígbà tá a wà
lójúmọ́ ní tá à ń lọ tá à ń bọ̀ yẹn ó ní ara ó mọ̀ ṣiṣẹ́ kégbò jìnnà àsìkò ìgbà tí a bá sùn ó ní àgọ́ ara yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ sí àwọn nǹkan tó ti bàjẹ́ ní àgọ́ ara tó nílò àtúnṣe bí àrùn yẹn ṣe rí náà nìyẹn bẹ́ẹ̀ tí wọ́n sọ wípé we are having good immune system ọlọ́pàá ara wa ó wà bó ṣe yẹ kí wọ́n wà wípé kíní our immune system is better updated when we are asleep. That is when the food that we've eaten, the activities that we've done, probably the exercise also, exercise that we've done, that it will now start to work when we sleep. Our immune system is well built when we sleep. And also as regards the brain activity, bá a bá ti sùn yẹ pé mi ò mọ̀ bá tá a bá lọ sí library ẹ rí i pé ìwé ìgbà míì wà tí wọ́n bá ń tún ìwé tó ní library pé ibi báyìí ló yẹ kí lè wà ibi báyìí ló yẹ kó lè wà bọ́pọ̀ lọ́ọ́ ṣeéṣe pé ó yá ibi báyìí ló yẹ kí lè wà bí ronú rẹ̀ ṣe yẹ kó lọ nìyí bó ṣe yẹ kó ṣe nìyí àsìkò ìgbà tá a bá ń sùn gangan ó ní gbogbo àwọn eléyìí òun ló máa ń ṣiṣẹ́ papọ̀ mọ́ra wọn. ìbéèrè tọ́pọ̀lọpọ̀ wá ń béèrè ní ìsìn yìí ó ní wípé bẹ́ẹ̀ yóò bá sùn ṣé ẹ̀kan náà lè yóò sùn gbogbo oorun tó yẹ kéèyàn sùn ni bẹ́ẹ̀ yóò bá sùn ṣé ẹ̀kan náà ló yẹ kéèyàn sùn gbogbo oorun tí èèyàn sùn ẹ gbọ́ bó lẹ́yìn ṣe máa ń sùn oorun yín. ṣe rí bí mo ṣe ń ṣàlàyé fún wa wípé bẹ́ẹ̀ yóò bá sùn ṣó yẹ kí èèyàn sùn gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà òun náà ni màá tún ṣàlàyé fún wa náà iye wákàtí oorun tá àgọ́ ara wa tó nílò iye wákàtí tó jẹ́ pé àgọ́ ara wa tó jẹ́ pé iye oorun wákàtí oorun tó nílò tágọ́ ara wa nílò tó jẹ́ pé yóò fi lè ṣe àwọn iṣẹ́ repair àwọn iṣẹ́ what do I call it storage tí ó tún ṣe yẹn náà brain activity and also when we talk about our immune system also how will our body get it done. So I will tell us the number of hours that we need to get of sleep to get before we achieve our optimal activity and also I will also intimate us as regards our sleeping pattern. How should it go? Number one ni wípé ní àwọn orílẹ̀-èdè kan ìgbà míì wà we call it nap lédè Gẹ̀ẹ́sì oorun àwọn oorun ọ̀sán yẹ ṣe ti understand pé oorun pé a máa ń pè ní oorun èjìká ńgbà míì pé mo kàn ṣáà wà níbì kan mo kàn ra sùn bẹ́ẹ̀ bí 30 ìṣẹ́jú mo kàn ra sùn 20 ìṣẹ́jú mo kàn ra sùn wákàtí kan mo sáré múlẹ̀ báyẹn. àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ kí wọ́n ti ṣe oorun wọn pé tó bá yẹ pé oorun wákàtí 8 ni wọ́n fẹ́ sùn wọ́n á sùn lọ́tọ̀ọ̀tọ̀ wípé wákàtí 4 báyìí wákàtí 4 báyìí bí iṣẹ́ wọn ṣe gbà àwọn míì wà tó yẹ kí wọ́n lọ fún iṣẹ́ àárọ̀ wọ́n á lọ fún iṣẹ́ alẹ́ àwọn míì wà tó yẹ kí wọ́n lọ fún iṣẹ́ alẹ́ wọ́n lọ fún iṣẹ́ ọ̀sán ṣó ti yẹ yín báyìí tẹ́kẹ́ láàárín àsìkò gbà yẹn tẹ́ni bírèkì òun ni wọ́n fi sùn oorun tí wọ́n sùn yẹn. bí orílẹ̀-èdè kan bí àwọn orílẹ̀-èdè kan bíi ti Japan wọ́n ti ṣe wípé lẹ́nu iṣẹ́ gan báyà bí lórí desk tó ti ń ṣiṣẹ́ lórí tébù rẹ̀ chair rẹ̀ wọ́n ti ṣe so much convenient that tó bá ti wúwọ̀ láti sùn you can actually bring it out. There will be a design for you that okay this time you can sleep. pé àga rẹ̀ náà ló ra mú tó ra tẹ̀ sẹ́yìn tó ra ṣe gbé ó na aṣọ ìbora kékeré kan ni tó ra sùn lásìkò ìgbà náà kọ́pọ̀lọ́ rẹ̀ kó lè jí pípé kó lè jí dáadáa láti ṣe àwọn iṣẹ́. àwọn wákàtí wo ló yẹ kí a máa fi sùn èyí lè túmọ̀ sí wípé a lè sùn lóní gbọ́rọ̀ pé wákàtí báyìí a lè sùn kápín kékeré a lè sùn tó yẹ pé a ní nap lọ́sàn ṣùgbọ́n nap ọ̀sán yẹ fáwọn àti ẹ̀pà máa ń sùn wa gbọ́rọ̀ ni a sùn látàárọ̀ látàlẹ́ di àárọ̀ oorun tá a sùn lọ́sàn a gbọ́dọ̀ ṣọ́ra tó jẹ́ wípé kò ní patalẹ́ lára. We do not sleep too much during the day that when it comes to the night time then it becomes difficult for us to sleep early. So the amount of sleep needed for individual, let me start with this. The newborns, birth to 3 months, ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ bí wọ oṣù mẹ́ta. The amount of sleep that is needed for a newborn baby between the time of birth and 3 month old baby, they need 14 to 17 hours. Eléyìí túmọ̀ sí pé wákàtí 14 àti wákàtí 17 tí wọ́n fi sùn 14
to 17 hours láàrin ìgbà yẹn oníwèé wákàtí tó yẹ pé ọmọ tá ẹ̀ṣẹ̀ bí tí ó fi sùn. ẹ dákun kí ni iṣẹ́ tọ́mọ náà ń ṣe lẹ́yìn kó sọ wípé òun jẹun ó sì sùn náà ni. fún ọmọ tó jẹ́ pé ó ti wà láàrin oṣù mẹ́rin sí oṣù méjìlá, that is the infant, 4 months to 12 months, the amount of sleep needed is between 12 and 16 hours pẹ̀lú àwọn oorun kéékèèké tí ó mọ̀ wá lásìkò ọmọ oṣù mẹ́rin sí ọmọ oṣù méjìlá, wípé iye ìgbà tó yẹ kó fi sùn ní pé wákàtí méjìlá sí wákàtí mẹ́rìndínlógún ó ní irú ọmọ bẹ́ẹ̀ ló yẹ kó fi sùn. ẹ jẹ́ ká tún wá tẹ̀síwájú lára ọmọ tó wà ní ara ọdún kan sí ọdún márùn-ún, iye wákàtí mélòó ló yẹ kí ọmọ ọdún kan sí márùn-ún fi sùn. iye oorun náà papọ̀ mọ́ àwọn oorun ọ̀sọ̀ọ̀sán nǹkan sáré lọ sọ́tún sáré sósì, ó yẹ kó wà láàrin wákàtí mẹ́wàá àti wákàtí mẹ́rìnlá 10 to 14 hours. òun ló yẹ kí ọmọ age 1 to 5 years ló yẹ kí wọ́n fi sùn. Now, the school-aged children, that is between the ages of 6 to 12, they need 9 to 12 hours of sleep. Wákàtí mẹ́sàn-án sí wákàtí méjìlá. And also the teenagers, age 13 to 18, ẹ̀rọ̀kẹ́ gbogbo ẹ̀ pàkọ́tà ló ní age group ẹ̀. Age 13 to 18, iye wákàtí oorun tí wọ́n nílò gangan ó ní wákàtí mẹ́jọ sí wákàtí mẹ́wàá. Amount of sleep needed among teenagers between the ages of 13 to 18, the hours are 8 hours to 10 hours is the amount of sleep needed for them to perform optimally. And the last one is 18 and above. Wọ́n tó bá ti kọjá méjìdínlógún, ọjọ́ orí méjìdínlógún síwájú ìdàgbàlagbà, ó yẹ kó máa ní oorun bíi wákàtí méje sí wákàtí mẹ́sàn-án oorun tí ó máa sùn. Lórí wákàtí mẹ́rìnlélógún tí Ọlọ́run fi jíǹkí wa nínú ọjọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà, ó yẹ ká máa sùn wákàtí méje sí wákàtí mẹ́sàn-án. bá a bá sì lè sùn wákàtí méje sí wákàtí mẹ́sàn-án ọ̀hún, bó o la ṣe lè ṣe tó jẹ́ wípé a lè máa sùn. ó ní pé a lè níwọ̀n bí iṣẹ́ wa bá ṣe lọ tó jẹ́ pé a pín, ṣùgbọ́n ká máa rí wípé iye wákàtí báyìí we are using it to sleep. When we sleep, we'll be able to perform better when we are awake. Ibi tí ẹ ti ń gbọ́ wa lọ́jọ́ tòní ó ní ìkànnì amútajérò IBR 2.5 FM. That is the station that you are tuned to at the moment. And Radio Doctor is a program that is designed to talk about health-related issues. On a normal day, we do have a guest that will take us down the journey. But the guest I'm supposed to have, that is supposed to be with me today, is not available. He unavoidably absent. He could not just put things together. But while he is not here, we will also have another way to fill in the space for us, that the program keeps going on. And what we are using as our basic conversation today is the essentials of sleep. Why do we need to sleep? The purpose of sleep, the benefits of sleep, and a whole lot more. What may impede we having a good sleep time, the hours that are required for us to sleep well, for us to be able to perform optimally. The purpose of sleep, everything, or puts everything together. That is what we are discussing with ourselves this beautiful afternoon. And that is to you also, my beautiful people. I hope you are enjoying the program. We'll be going on a short music break now. Tí a bá lọ, tí a bá dé, a tẹ̀síwájú lórí àwọn nǹkan bí oorun ṣe ń ṣiṣẹ́ sí, lórí àwọn stages oorun. Ṣàbá bá ń sùn, ìgbà míì wá ń sọ pé mo dẹ̀ ń rán sùn wẹ́rẹ́ lọ ni. Ohun yẹn dẹ̀ ti wọ́ mi lára lọ. Ojú oorun ló ti jí mi, bó ṣe jí mi lórí ń fọ́ mi. All those things, we are going to talk about them. But before we talk about it, let us come back from the short music break.
aláboyún ẹ múra o. Túbọ̀ bó bá ṣe bí ẹni bá rẹ̀ àbíkọ́jú máa ṣú. Aláboyún oníbòmí náà tó lé lọ́kọ̀ ọjà sí ibi orí pélé ra lọ́rọ̀ o. Àgbo ṣe dáadáa bá aláboyún ṣùgbọ́n ẹ má ṣẹ̀ṣẹ̀ kó sọ sílẹ̀ o. Ẹ ò gbọ́dọ̀ dọ́kùn o láì ṣàṣẹ lóbi o. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ̀fọn tó gbòòrò àtúnlọ́wọ́ àwọn tó rẹ̀rọ. Kẹ́kùn lè gbà kó sàfún tókò. Cleanliness is essential. Immortalize your potential. On the sound of time. kò sí ìgbàkúgbà tó bá jẹ́ pé a ní ìpèníjà kan lórí ọ̀rọ̀ ìlera wa kì í ṣe nǹkan tó jẹ́ tuntun sí wa mọ́ níkànnì àmútajérò lórí ètò dókítà orí afẹ́fẹ́ pé ìgbésẹ̀ tá à ń gbé wo ni wípé ká lọ rí dókítà wa bó bá ti rí bó bá ti ń ṣẹlẹ̀ sí ọ báyìí ìwà pẹ́ ni ó ní ó yẹ kí n mọ̀ sùn fún bí wákàtí 7 sí wákàtí 9 ṣùgbọ́n tèmi bá ti sùn wákàtí 3 ni mò ń sùn tí n bá ti sùn báyìí ní lè rọrùn sùn bá ti sùn wákàtí 2 ní lè sùn tí n bá ti sùn lọ́sàn-án ní lè sùn lálẹ́ mọ́. We need to actually get to see a medical doctor. If you are sleeping less than the required amount of sleep that our body needs to function properly, and then we need to see a medical doctor. Now, let me take us through the journey of the stages of sleep. The program is Radio Doctor on Impact Business Radio, IBR 102.5 FM. If you are just joining us, ìkànnì Àmútajérò lẹ́wà lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tí a ti ń dára wa lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ ìlera ara wa, lórí ọ̀rọ̀ oorun tí à ń sọ̀bọ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí a mú láti abala bí yìí wípé lórí ti olórun dé the stages of sleep. Number 1 ó ní wípé 2 stages la ní. Ìtọ́jú aláwọ̀kọ́ bẹ̀ ó ní rapid eye movement. Ẹlẹ́ẹ̀kejì apá rẹ̀ ó ní non-rapid eye movement. Ẹ jẹ́ kí n mú báyẹn. Ṣé wá rí ti rapid eye movement àti non-rapid eye movement. Non-rapid eye movement 3 stages ló wà. 3 stages. Now the third stage of non-rapid eye movement ó lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú rapid eye movement pẹ̀lú àwọn nǹkan tí ó jọ so wọ́n papọ̀. Lórí alákọ̀ọ́kọ́ ṣẹ́rí tí à ń pè ní stage 1 ní non-rapid eye movement ìyẹn ló jẹ́ bẹ́yà bí wípé àkọ́kọ́ bẹ̀rẹ̀ oorun. That is the lightest stage of sleep whereby we are just like stage 1 right after we fall asleep. This sleep lasts for only few minutes. Oníwèé kákà wà níbi kan kóbìnrin kan agbéra wa lọ yẹ́ láàrin ìṣẹ́jú 5 àtúnṣe tají ẹ̀rọ sọ pé ẹ ti sáré sùn ní ìmọ̀gbà tí mo sùn lọ ó ti yẹ yín irú àwọn oorun báyẹn àwọn oorun èjìká yóò kàn ra sùn ó ti sáré jí padà. That is like stage 1. Now stage 2 of our sleep is like a light sleep but deeper than stage 1. Oorun fẹ́rẹ́fẹ́ náà ni ṣùgbọ́n lọ fà díẹ̀ ó gbé wa débẹ̀ ju oorun tá kàn sùn tá kàn sáré máa tají. Ẹ mọ̀ rú àwọn oorun tá máa ń sùn tá bá ń travel yẹ tẹ́ kí a kàn máa ń sùn lórí àti máa gbé wa jẹ́ tá bá kàn ti gbọ́ bá mọ́tò fìbà sáré tají irú àwọn stage 1 nìyẹn. But irú ti stage 2 yẹ ó ti fà gbọ́ bá ká gbórí kalẹ̀ ká ra sunrun yẹ lọ wípé kìíní. So it's deeper. And during this time, our brain waves slow down and have noticeable pauses between short, powerful bursts of electrical activity. Now, this particular stage of sleep, ó ní eléyìí tó jẹ́ wípé bí a bá ti sùn, á lórí ọ̀fẹ́ láti ọ̀kẹ́ mo lè rọra gbádùn oorun wákàtí kan 2 tí mo sùn yẹ, ara mi náà yàtọ̀. And that is the second stage than the stage 1. Now the third stage òun ló wá fún wa lórí ọ̀fẹ́ tó jẹ́ pé á sùn tó rùn ìyá wọlé tán yányán, tó rùn ìyá wọlé tán dáadáa tó jẹ́ pé tí wọ́n bá jí wa láti rojú oorun bẹ́ẹ̀ fún bá bí 30 ìṣẹ́jú tó bá kọ́ tẹ̀lé a lè mọ́ gẹ́tà ara wa tá sì kọ́ mọ́ ṣe bí ẹni tí ń fà sílẹ̀, we'll be walking sluggishly,
we not know what is happening. For us to coordinate ourselves becomes difficult. Ìgbà mìíràn tí a bá jiyàn láti rojú oorun yẹn orí lè máa fọ́yàn why based on nǹkan tẹ́ni yẹn ní lára tẹ́lẹ̀. So the stage 2, there are 3 different stages. That is stage 1, stage 2, stage 3. So the third stage, that is the stage whereby your brain waves are slow but strong. Bọ́pọ̀lọ́ wá ṣe ṣiṣẹ́ ó kọ́ra ń lọ àwọn wave yẹn bó mo ṣe fẹ́ pé bí mi ò mọ̀ bóyá ti rí fọ́nrán tó yẹ pé ó mọ̀ ń ṣò bí àtúwà bó ṣe ń ṣiṣẹ́ sí tí ó mọ̀ lọ sókè tí ó mọ̀ lọ sílẹ̀ the waves. This time around it is slower. Ara máa lọ ní. But it is very strong, and that shows that a lot of activity is going on. Àsìkò gbà yẹn ni tí mo sọ wípé the body repair tá a máa ṣẹlẹ̀ àsìkò gbà yẹn lọ́pọ̀lọpọ̀ ó mọ̀ yọ tó yẹ kó nílò tí ò yẹ kó nílò ni yóò mọ̀ yọ kúrò níbẹ̀ ni yóò mọ̀ fi sí padà. Àsìkò gbà yẹn ló jẹ́ pé tá a bá lé gbòò lára ló jẹ́ wípé our body will be working towards rejuvenating healing process. Àsìkò gbà yẹn náà ló jẹ́ wípé our immune system they are being built properly well. Also, so when we wake up abruptly from this kind of sleep, that is the point whereby we have confusion, mental fog, sleep inertia, which whereby we will just be there. We will just be there. I can do by. Ìgbà mi àti bá jíyàn nígbà yẹn wà àwọn ọmọdé mi gbà mí àtẹ̀yìn bá jí wọn nígbà mi látòjú oorun wọ́n ṣàmọ̀ ṣe kẹ́ ẹ̀ tó rí wọn kẹ́ ẹ̀ tó dúró wám. Yóò ṣe díẹ̀ ẹ mọ̀ tún níwọ̀n wọ́n ti lọ far ni. That is the stage 3, and that one is also like the rapid eye movement also tó jọ ń ṣiṣẹ́ papọ̀ báyìí. Now what are some certain conditions and disorders? What are sleep disorders and which of them should we focus more on? I'll be taking us the journey of some certain sleep disorders that we need to also focus on. Aláboyún ẹ múra o. Túbọ̀ bó bá ṣe bí ẹni bẹ̀rẹ̀ àbíkọ́jú máa ṣú. Aláboyún oníbòmí náà tó lé lọ kọjá sí ìtùs. Orí pélé ra lọ́rọ̀ o. Àgbo ṣe dáadáa bá aláboyún ṣùgbọ́n ẹ má ṣẹ̀ṣẹ̀. Kọ́kọ́ sleep disorder tí màá kọ́kọ́ sọ ò ní narcolepsy. Narcolepsy yìí bóyá ẹ ti ráwọn kan tó yẹ pé they are very few though they are very few. This condition is very few. I've read it sometimes on Twitter. Tẹ́nìkan sọ wípé oorun bá òun jẹ́ gidi gan wípé kóun mọ́ sùn òun ò lè control wípé kóun mọ́ sùn kò sí bóun ṣe fẹ́ ṣe. Irú wọn ló jẹ́ wípé wọ́n lè wọ mikra láti ìwòrò díkan bọ̀ wá sí general gas lásán tó yẹ pé láàrin àsìkò ìgbà náà wọ́n lè sùn lọ. Wọ́n sì ní mọ̀ àbí kì í ṣe wípé kì í ṣe kíá kí wọ́n mọ̀ sùn yẹ kí wọ́n tó kátàkùn bá ti fẹ́ sinmi báyìí àwo lọ. Irú wọn ló jẹ́ wípé kí mọ́tò tó gbéra láàrin ìṣẹ́jú méjì wọ́n ti sùn lọ. Irú wọn ló jẹ́ pé kódà ìgbà míì wà tí wọ́n bá sọ pé wọ́n wà ní ibo mo tún lè pè wọ́n lè ní kọ́lọ́kọ́kọ́ kí sójà ní ẹ dúró wámúwám kí ibi tí sójà ti ń kẹ́ dúró wámúwám ibẹ̀ ló ti dé ló ṣe dé ẹ̀ báyìí. They cannot control how they sleep, and also they cannot control how to stay awake. Also, they cannot control that mo fẹ́ sùn. Nàmá àti àwọn fẹ́ fẹ́ sùn wọ́n di mọ́ òórùn yẹn sùn. Ìgbà mìíràn tó yẹ pé ìgbà tí wọ́n lérò òórùn yẹn they cannot control it, and that is narcolepsy. Particularly the ones that I have seen ó ní pé òórùn bọ̀ jẹ́ kó síbi tí ò lè sùn bó bá ti já bí omi ni. Ẹlòmíì wà kò sí bẹ́ẹ̀ ṣe mú o ti kò sí condition tí kò lè gbà sùn wọ́n lò.